Emma, kale ni be yo ekwa taro atuti bere toni eto wa eto ironi ayo. Eto ala yo eto ala ririn eto ala dun na ti bere eto ironi ayo pelu Surely Kenny. Emma ba wa share be se wa lori online ma ba wa share. Ori eto iroyin ayo le wa Accra Ghana la fi kale si e ma ba wa share program mo ti ri ti wa PL e ka bo si ori eto ke ejire mi atata e ka bo si ori eto e ma ba wa share program yo ori eto iroyin ayo le wa pelu Surely Kenny e ma ba wa share La koko kako lo ma dupe lo loro oba anwa oba kiniwe ya juda oba la ora bito jeki mati ero jote ni la yota la fia okpe ni fun uluwa anwa uluwa. Okpe ni fun oba anwa oba okpe ni fun oba la ora bi oba ni she ya nube ni uru kawa ni wogon molon si ema ba miki eba mkoment sori platform eba mkoment sori page uru koto ba molon si ba ba mkoment si deke joka ma dupe lo loro oba anwa oba doje ka ero jote ni. Mo ti ri aburo mi atata ti wa pele e se gan ma ba share program yen ori eto ro jayo lewa bi mo se n so le kan ope wa ope ti ko lopin ni be ni ope ti ko lopin ni o ka ma dupe lewo ba ola ora bi bẹẹni lẹyìn ọlọrun kò sẹlòmíràn lẹyìn ọba àwọn ọba kò sẹlòmíràn ẹ ṣe gan alhaji sulaimon isa ẹ ṣe gan ẹ káàbọ sórí ètò ẹ ṣe gan ẹ máa bá wa ṣe àprogramu yẹ gbogbo ẹni tẹ ti wà online. ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì síbẹ̀ orúkọ láti ẹ̀mú ọlọ́run sí orúkọ olómọ ọlọ́run sí báwo ló ṣe ṣèwọ́ lóore sí ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì síbẹ̀ ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì ká ṣe ẹ̀ ká dẹ̀ ká láìkì ẹ ṣe gan. Gbogbo ẹni tẹ́ ti wà online ẹ ṣe gan ẹ káàbọ̀ sórí ètò Adé Nẹ́kan Matthew ẹ ṣe gan thanks for watching ẹ ṣe gan ẹ máa share program ẹ bẹ ṣe wà online. Alhaji Sulaiman Isa ẹ ṣe gan máa bá share program ẹ ṣe gan orí ètò ìròyìn ayọ̀ lẹ́wà pẹ̀lú Surely Kenny ẹ ṣe bẹ ṣe ń share program yẹn. A ti fi Ọlọ́run ọba ṣe Alpha àti Omega ìpàdé yìí Ọlọ́run á gba gbogbo ògo. Kazeem Ṣẹ́gun ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe gan. Mr. Tunde Richard Ọlábàmíjọ ẹ ṣe gan ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe gan. Orí ètò ìròyìn ayọ̀ lẹ́wà. Bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Monday àti ọjọ́ Thursday ni ẹ ṣe gan. Adéwálé Bọ́láńlé ẹ káàbọ̀ sórí ètò Lawa Ẹ̀sìkè ẹ ṣe gan gbogbo ẹni ti Ghana àti Nàìjíríà ẹ ṣe gan máa bá wa ṣe àprogramu yẹn bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ mẹ́jọ rèé. Ruben Toms aláṣẹ Toms Fashion Ops ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe gan máa bá wa ṣe àprogramu yẹn. Mo bèrè mo ní orúkọ wo lọ́ọ́ tiẹ̀ mọ́ ọlọ́run sí orúkọ wo ló ń jẹ́ lọ́dọ̀ tiẹ̀ ń bẹ̀ yẹ lọ́dọ̀ tèmi ó ń jẹ́ orúkọ tó pọ̀ mi tẹ̀lé kátán òun ni alágbàwí òun ni kìnìún ẹ̀yà júdà òun lọ́wọ́lọ́wọ́ gbọgbọrọ aláàánú jùlọ náà ni orúkọ wo ni wọ́n mọ ọlọ́run sí ẹ jẹ́ ká kọ́mẹ̀tẹ̀ sórí platform ká kọ́mẹ̀tẹ̀ sórí péjì yẹ. Ọpẹ́ ló yẹ mí ọpẹ́ mi pọ̀ sí ẹ káàbọ̀ sórí ètò bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Monday àti ọjọ́ Thursday rèé lórí ètò ìròyìn ayọ̀ ẹ máa bá wa ká lọ. Láì sí rẹ̀ mi ò lè jẹ́ nǹkan kan, ọba tó ní mi wá gba ìgbọ́pẹ́ mi, má dọ́pẹ́ mi sí mi láyà ẹlẹ́yìn jù wá nù, dọ́pẹ́ mi tí mo mú wá. Bẹ́ẹ̀ni láì sí Ọlọ́run ọba Olódùmarè kí la jẹ́ ta ni wá bẹ́ẹ̀ ni kí la tiẹ̀ jẹ́ níwájú Ọlọ́run gan náà. Láì sí ìbẹ́ bí o lè jẹ́ ẹ̀kọ́ ọba tó ní. Prince Enoch ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe gan máa bá a ṣe àprogramu yẹn ṣe gan. Ilé wàá ga ìjọ.
láìpẹ́ a máa wọnú abala ọ̀rọ̀ ìṣí tí ọ̀rọ̀ ìṣí ta máa fi gbára níyànjú. Bẹ́ẹ̀ ni o, Ruben Thoms, ó lo I call him ọ̀gbàmùgbàmù ojú ọ̀run tí kò ṣe é gbámú. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì, orúkọ ló tiẹ̀ mọ́ lọ́run sí orúkọ ló ń jẹ́ lọ́dọ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn, ẹ jẹ́ kọ́mẹ̀ntì sórí prógíráàmù. Olúwa Dámiláre Isaac Odúbáwò, ẹ ṣe gan-an, thanks for watching. Bẹ́ẹ̀ ni o, Prince Enoch ni we are nothing without God o, bẹ́ẹ̀ ni àjẹ́ nkankan níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni láìsí Ọlọ́run àjẹ́ nkankan. Stella Ẹlẹ́gbẹ́lẹ́yà Àyànfẹ́ Jésù àǹtí mi gangan gangan ni àwọn ìyá Ṣọlí Kẹ́nìní, ẹ ṣe gan, great job, ẹ ṣe gan, ẹ ṣe gan, àǹtí mi ẹ ṣe gan. Ẹ máa bá a ṣe àprógrámù yẹn orí ètò ìròyìn ọ̀lẹ́wà pẹ̀lú Ṣọlí Kẹ́nìní, Accra Ghana la fi kalẹ̀ sí. Bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Monday àti ọjọ́ Thursday, ẹ máa bá wa kọ́ lọ. Adéwálé Bọ́láńlé ó ní I call him King of Kings. Bẹ́ẹ̀ ni o, agbanilágbàtàn ẹ ṣe gan tiwa pẹ̀ ní agbanilágbàtàn lọ́lọ́run ọba àwọn ọba, bẹ́ẹ̀ ni ẹ ṣe gan. Mo lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́, lẹ́yìn yẹn mo lọ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá mi, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn tó ti ń ṣiṣẹ́ ìṣíwájú mi, ẹ ṣe gbogbo àwọn aṣíwájú pátápátá, ẹ ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Quadri Hamzat, ẹ ṣe gan, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Quadri Hamzat Media Movement, ẹ ṣe gan fún àǹfààní yìí. Abesho, long time my friend, God bless you, ẹ ṣe gan, God bless you too, thanks for sharing. Ẹ máa bá àwọn program ẹ máa share. Túndé Richard Ọlábàmíjọ, wọ́n ní I call him agbanilágbàtàn, bẹ́ẹ̀ ni ọba tí ń gbanilágbàtàn ni o. Gbọ́pẹ́mi lẹ́ ń gbọ́ láti ẹnu ọ̀rẹ́ Olúwa Praise, ọ̀rẹ́ Olúwa Praise ló ṣe gbọ́pẹ́mi, bẹ́ẹ̀ ni òun lẹ́ ń gbọ́ yẹ. Bẹ́ẹ̀ ni o, Stella Ẹlẹ́gbẹ́lẹ́yà Àyànfẹ́ Jésù, wọ́n ní ọba ni ìrìn kò sì tán, ọba ni kí ìyà tán, ọba ni ìrìn kí ẹ̀gàn tán, bẹ́ẹ̀ ni ọba àwọn ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì sórí ètò orúkọ tọ́lọ́run tiẹ̀ ń jẹ́ tó mọ Ọlọ́run sí. Ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì bó ṣe ṣe wá lóore sí, ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì sórí program, ẹ bá a ṣe àbẹ́ṣe wo program yẹn. Bẹ́ẹ̀ ni o, Covenant Keeping God, ẹ ṣe gan, àǹtí mi àtàtà. Ògbéni níjàkẹ́ robo níjọba tí kìí fi gbàkan bọ̀kan nínú ọba tí kìí dojú ti níyè, ẹ̀yin tèmi ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ kúfẹ́ ẹ ṣe gan. Nígbà ìjẹ́ ká lọ wo abala ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìṣítí òun tẹ̀ mú wá fún yín ní àṣálẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ọpẹ́ Lọ́yẹmí, ọpẹ́ mi pọ̀ sán ní olódù ọmọ ààrẹ, bẹ́ẹ̀ ni olódù márẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ibo ti ṣe ẹlẹ́rù ní bàbá wa tọpẹ́ mi. Adéwálé Adébọ́láńlé ó ní ọba àwọn ọba, bẹ́ẹ̀ ni ọba àwọn ọba náà fẹ́ kọ, bẹ́ẹ̀ ni ọba àwọn ọba náà ni. Ọ̀nà tó mi bá wọn lọ àgbọ̀. Ọ̀rọ̀ ìṣítí ta ní fún wa lórí ètò eléyìí ni pé ká tiẹ̀ mọ rírì orí Ọlọ́run, ká mọ rírì orí àti ìtọ́lọ́run ṣe fún wa, ìtẹ̀yàn gan ṣe fún wa, jẹ́ ká máa mọ rírì orí. Kò sẹ́ni tó mọ. Mímọ rírì oore ni ọ̀rọ̀ ìṣítí tí mo mú wá fún yín ní àṣálẹ̀. Àwọn Yorùbá ní yìnyínní kẹ́ni ó ṣe mí ní bẹ́ẹ̀ ni. Tá a bá mọ rírì oore tí ẹnìkan ṣe fún wa, bí Ọlọ́run ló tiẹ̀ ṣoore fún wa, ẹjẹ́ ká mọ rírì. Tá a bá mọ rírì ẹni ẹnu ẹni agádùn láti ṣe mí fún wa. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ̀sẹ́lẹ̀ kan tá a kọ́kọ́ ń dúpẹ́ ní Ọlọ́run, bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó máa rí ní gbogbo ìgbà ni gbogbo tá a bá ń ṣe, ká kọ́kọ́ máa dúpẹ́ ní Ọlọ́run, ká mọ rírì oore tó ṣe fún wa. Ó dá mi lójú pé tá a bá mọ rírì oore tí Ọlọ́run ṣe fún wa, inú àtúndùn láti ṣe mí fún wa. Bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn, tá a bá mọ rírì oore tí èèyàn ṣe fún wa, tá à ń dúpẹ́ oore tó ṣe tó èèyàn ṣe fún wa. Bẹ́ẹ̀ ni ẹni á tún ṣe mí, á tún ṣe tó ju tó ṣe fún wa lọ, bẹ́ẹ̀ ni á ṣe mí tó ju bẹ́ẹ̀ lọ fún wa. Ẹ jẹ́ ká máa mọ rírì oore tí èèyàn bá ṣe fẹ́, bó ti wù kó kéré tó, bó ṣe wù kó pọ̀ tó, ẹ jẹ́ ká máa mọ rírì. K
kẹ́hìndé ọlámidé jàbítà ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe gẹ́mẹ́bà ṣí à prógrámù yẹn bẹ ṣe ń wò. Razak Olaide Olatunde, I call him Ayantojubo. Ṣé ọlọ́run ló ń jáyọ̀ tojúbọ̀ báyẹn ṣàánú ọlọ́run? Atọ́rí ṣe gbogbo New Town, ẹ ṣe gan, ẹ̀gbọ́n mi àtàtàwọn àwọn tèmi gangan ní ti Accra Ghana, ẹ ṣe gan gbogbo àwọn atọ́rí ṣe New Town ní ẹ ṣe gan, ẹ káàbọ̀ sí rètò. Ẹ bá wa ṣí à prógrámù ẹ̀bẹ̀ ṣe ń wò orí ètò ìròyìn ẹ̀ ọ̀lẹ́wà pẹ̀lú Ṣọ́lí Kẹ́ni bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Mọ́ndé àti ọjọ́ Tọ́sídé lélẹ́yìí. Láìpẹ́ láì jìnnà máa lọ polówó àwọn ọjà tanífin lórí ètò yìí. Ó dá mi láre ọmẹ́kan ayé mi kúrò, ọba lórí àgbọ̀. Wáá, mo ti rí ajíròba gbogbo Ghana, ajíròba gbogbo Ghana, ajíròba Kàṣúà. Ọpẹ́ ọba lọ́pẹ́ mú. Mo ti rí olóyè Adékànbí Táyé, ajíròba Ghana nìyẹn o. Ajíròba gbogbo Kàṣúà lẹ̀ ń wò yẹn, ẹ ṣe gan, ẹ káàbọ̀ sí rètò, ẹ ṣe gan, thanks for watching. Àbáyọ̀mí Ọlálékan, ẹ ṣe gan, ẹ káàbọ̀ sórí ètò. Ta ló tún lè ṣe fún mi bí ó bá ṣe wọ? Ó dá mi láre o. Gbọ́pẹ́ mi lẹ̀ ń gbọ́ láti ẹnu ọ̀rẹ́ Olúwa praise, ẹ ṣe gan. Mẹ́kan ayé mi kúrò, ọmọ lóore àgbọ̀pẹ́, ọmọ lọ́pẹ́ mò ń dúpẹ́. Láìsí rẹ̀ mi ò lè jẹ́ àfúnmi má sì rẹ̀ kọ́. Ọba tó ní bí wọ́n dá ìbọn bá mi. Ìbí tó yẹ Olúwa Kẹ́mi Sọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Olóyè Adékànbí Táyé, ẹ ṣe gan, ajíròba Kàṣúà, ẹ ṣe gan, ẹ káàbọ̀ sórí ètò. Akeem Latif, bẹ́ẹ̀ ni àlùjọ gbogbo alágbolé Àkúté nìyẹn, bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa ṣí à prógrámù ẹ káàkiri, ẹ bá wa ṣí à ẹ. Láìpẹ́ láì jìnnà máa polówó ọjà fún yín, àwọn ọjà ta ní lórí gbá máa polówó fún yín, bẹ́ẹ̀ ni ẹ ṣe gan. Ẹyin tẹ́ fẹ́ polówó ọjà yín. Ẹyin tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀kẹ́tẹ́ ń tà tẹ́ gbé sórí gbá ẹ kàn síwájú ilé iṣẹ́ Ṣọ́lí Kẹ́ni Entertainment ká bá polówó ọjà yín káwọn èèyàn lè mọ̀kẹ́tẹ́ ń tà káàkiri àgbáyé. Ẹ kàn sí wa nílé iṣẹ́ Ṣọ́lí Kẹ́ni Entertainment lórí nọ́mbà yìí 0555281462. Ẹni tẹ̀ wà ní Nàìjíríà, tẹ́tẹ̀ wà ní outside country. Ẹ máa tẹ +233555281462. Bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà ni ẹ ṣe gan, ẹbẹ́ ṣe ń gbà ṣe à prógrámù yẹn. Ebi ẹni àbáta káfíńrà tún pàjì. Musba Yusuf Tèmítọ́pẹ́, mo ti rọ́wọ́ yín bíbá ẹ ṣe gan, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ tún lè kàn sí wa lórí YouTube wa, kẹ́ fọ́lọ̀ wa lórí YouTube, kẹ́ subscribe to YouTube wa, kẹ́ fọ́lọ̀ wa lórí Ṣọ́lí Kẹ́ni Entertainment. Bá a ti click Ṣọ́lí Kẹ́ni Entertainment lórí YouTube, ẹ tẹ̀mọ́ máa gbé wá jáde fún yín. Ẹ click kẹ́ subscribe, kẹ́ fọ́lọ̀ wa lórí YouTube náà, àwa ń bẹ̀ náà. Òkúta tọmọ lẹ́kọ̀ọ́ sílẹ̀, ó wá di pàtàkì tó di ilé. Gbọ́pẹ́ mi lẹ̀ ń gbọ́ yẹn láti ẹnu ọ̀rẹ́ Olúwa praise, bá ṣe ń ṣe ń gbogbo ìgbà nìyẹn o, ẹ ṣe gan, ẹ ṣe ń wo program yẹn. Láìpẹ́ láì jìnnà máa lọ polówó ọjà ta ní fún yín. Ìrẹ́ bí o lè jẹ́ kankan, ọba tó ní bí wọ́n gbà yín gbọ́pẹ́ mi. Má dọ́pẹ́ mi sí ni láyà ẹlẹ́yìn jù àánú, gbọ́pẹ́ mi ti mọ̀. Bẹ́ẹ̀ ni o, gbọ́pẹ́ mi tí a mú wá lẹ́yìn ojú àánú Ajé Success Bùsúyọ̀ Ọpẹ́yẹmí Ajé Success, ẹ ṣe gan. Expert Crew Ọlọ́wọ̀, ẹ ṣe gan, ẹ káàbọ̀ sí orí ètò ọ̀nà Nice One Bro, ẹ ṣe gan. Gbogbo ẹni tẹ́ ti wọ̀n alẹ́ máa bá wa ṣí à prógrámù yẹn. Ajé Success Bùsúyì Ọpẹ́yẹmí Ajé Success, akọni bí ẹni ńlá yẹn, akọni bí ẹni jẹ̀kọ, ẹ ṣe gan, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ máa bá wa ṣí à ẹ. Yusuf Musba Tèmítọ́pẹ́, bẹ́ẹ̀ ni àwọn télọ̀ wa nìyẹn, àwọn tó ń ránṣọ sí wa lọ́rùn nìyẹn, ẹ ṣe gan, àwọn ti New Town, àwọn ti Accra Ghana, àwọn ti Supreme Matter nìyẹn, ẹ ṣe gan, ẹ káàbọ̀ sí orí ètò. Láìsí rẹ̀ mi ò lè jẹ́ mi mo lè dá ṣe, ọba tó ní bí wọ́n
ba wa dupo ni le se surely ken entertainment ka ba n kuluwo ja yin oja te ba n ta te ba n fe ki gbogbo ni kon ba yin mo e ba dupo ni le se surely ken entertainment ori eto iroyin ale wa se gan dori mi mu le ngbo lati enu opra alade ise to yan mi asiba lori eto yin eto wa eto iroyin ayo ye kin le se tayo tayo iroju re ni ise laipe ma lo si abala kini ayan fi ilu so kini ayan fi ilu so Eko groove le ngbo lati enu opra alade ben akorin obirin atun korin bi okunrin ben ni opra alade le ngbo yo timotimo ade ogo sparkle baba eshe yesu eshe ore eshe Ben, you alone, I share for the she for me. Opera Aladdin and Boye, Opera Aladdin. Oh, Beniton Corny Bill Corny Benny. Babalola David Samist e kaabo sori eto e se gan temi Nigeria ni e kaabo sori eto ma ba share program ye ori eto program iroyin ayo lewa pelu sori keni e se gan ba share program ye be ni mo ti ri tola jazz ko fi be ni egbon mi ko fi nene awon ti big sam entertainment ni e se gan kaabo sori eto ebe wa share program ebe se nwo teachers I said to you e se gan bobo le ri e se o se asoro ko maye baba e se yesu e se ore e se se mi nje ti e ti gbo eyin te wa nigeria te wa ni ghana se ti gbo nipa yoruba imeji international award
to fe waye ni ilu Accra ni Ghana ni February 2nd. Alhaji Kudri Hamzat no se agbátẹrù program náà bẹ́ẹ̀ ni Alhaji Kudri Hamzat bẹ́ẹ̀ ni gbajúgbajà radio presenter ni Nigeria ni Ghana ni all over the world bẹ́ẹ̀ ni àwọn náà se agbátẹrù program náà Yorùbá Image International Award. Ó máa wáyé ní February 2nd next month February 2nd tó ń bọ̀ yìí. Tíjà ẹ ṣe gan, thanks for sharing the program, ẹ ṣe gan. Yorùbá Image International Award February 2nd ló máa wáyé. Alhaji Pasoma bẹ́ẹ̀ ni Alabi Pasoma ló máa play fun láti Nàìjíríà ló máa fẹ́ gbé wọlé. Kampala ni o, Kampala la fi ń wọlé o, Kampala la fi ń wọlé, Kampala just 200 CD, 20,000 Nigerian money. Bẹ́ẹ̀ ni péré o ní tíkẹ́ẹ̀tì wọlé sí Yorùbá Image International Award. Mo dorí mi mú, orí mi dorí apẹ́ sí o. Mo ń bọ̀ ẹ jẹ́ ká lọ gbọ́ ìpolówó Yorùbá Image International Award. Ẹ máa ti kúrò mbẹ́ ẹ ṣe gan. Well done, brother, bro Abdul Emmanuel Olúwafẹ́mi, ẹ ṣe gan, ẹ káàbọ̀ sórí ètò. Pàṣẹ náà fẹ́ gbọ́ lẹ́fẹ̀rẹ́bọ̀dẹ̀ ṣe dúró dédé. Orí Alábí náà fẹ́ gbọ́ lẹ́fẹ̀rẹ́bọ̀dẹ̀ ṣe dúró dédé. Wàṣíù Alábí Pasuma káàbọ̀. Ẹ̀yin ará Ghana, ẹ kú àmójúbà Alhaji Wàṣíù Ajíbọ́lá Pasuma. Gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún nílé iṣẹ́ Kudri Hamzat Media Limited, ayẹyẹ Yorùbá Image International Award tọ̀tẹ̀ yìí la tún pé gbogbo ènìyàn fún o. Ọjọ́ keje oṣù kejì February 2 ọdún 2021 la máa ṣe. Àwọn èèyàn jàǹkàn-jàǹkàn la retí fún Yorùbá Image International Award tọ̀tẹ̀ yìí láti wá ṣàjọyọ̀pọ̀ pẹ̀lú Alhaji Kudri Hamzat ní Providence Event Center tó wà ní ńlá nítòsí Trade Fair nílùú Accra ní Ghana láti máa ṣe. Bẹ̀rẹ̀ láti aago méjì ọ̀sán. Kampala tá a mú ni páàsì láti wọlé. Ìwọ náà tètè lọ́ra Kampala ti ẹ pẹ̀lú 200 Ghana cedis. Tí o bá ti ní Kampala yìí, ò wọlé nìyẹn o. Àjọ̀dún Yorùbá Image International Award tọ̀tẹ̀ yìí pẹ̀lú Wàṣíù Alábí Pasuma, Alhaji Musiliu Ayinde Akinsanya tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ lálejò pàtàkì ọjọ́ náà. Bí gbogbo ètò bá ṣe ń lọ lọ́jọ́ náà la máa ṣàfihàn ẹ̀ káàkiri orí ìtàkùn àgbáyé tá a mọ̀ sí live streaming. Fún ohunkóhun tí ẹ bá tún fẹ́ mọ̀ nípa ẹ̀ kàn sí www.yorubaimageghana.org. Iléeṣẹ́ Kudri Hamzat Media Limited ló ṣe agbátẹrù ẹ̀. Ẹ pé Alhaji Kudri Hamzat sórí +233-554-151-659. Yorùbá Image International Award ti 2021 máa lárinrin. Ẹ jẹ́ ká jọ ṣe o. Bẹ́ẹ̀ ni ọ̀nà ti gbọ́ ẹ nípa Yorùbá Image International Award February 2nd. Bẹ́ẹ̀ ni Michael Fatunde Njẹ Michael ẹ káàbọ̀ sí ètò àwọn tiwa ń Ghana ni ẹ ṣe gan, ẹ káàbọ̀ sí ètò ẹ má bá ṣíà program yẹn. Àgórí mi sókè o. Bẹ́ẹ̀ ni o, Opera Aládìlẹ̀ ń gbọ́ yẹ. Bẹ́ẹ̀ ni mo dorí mi mú, Opera Aládìlẹ̀ ń gbọ́ yẹ. Saheed Ayandiran Aloyinlapa ẹ ṣe gan, àwọn ti Aloyinlapa ni ẹ ṣe gan, ẹ káàbọ̀ sórí ètò. Mo ti rí Olúwafúnmiláyọ̀ Àlùkò, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ni Ọlọ́run bá gbórí gbogbo wa sókè báyìí láìpẹ́, jẹ́ ká lọ máa polówó àwọn ọjà ọ̀tá ní fún yín. Orí mi àjíkì, orí mi. Àlùkò Olúwafúnmiláyọ̀ Olúwatóyìn, ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe gan, ẹ máa bá ṣíà program yẹn. Àwọn ti CAC Miracle Center ní Bamako ní Òjòdú Bẹ́gà ni ẹ ṣe gan, ẹ káàbọ̀ sórí ètò. Nígbà jẹ́ nǹkan jálọ sí ilé iṣẹ́ Yemi's Tichy's Fashion Palace. Nílé iṣẹ́ Yemi's Tichy's Fashion Palace, bẹ́ẹ̀ ni aṣọ ni wọ́n rán, wọ́n ń ránṣọ obìnrin, bẹ́ẹ̀ ni aṣọ obìnrin náà specialized tí wọ́n ń rán. Orí mi mẹ́sẹ̀ mi lébi, orí yẹn là ń jí bọ̀.
ben ni aso obirin wedding gown no ran awon specialized obirin aso obirin no ran won ran wedding gown won tun ran ready to wear aso te pe ma ra lowo kan e ma wo lowo kan ohun ton ran niye won tun ta aso fun yen da ba fe ra aso materials aso ben ni le se yemen stitches ben ni ori mi jo ise ri olowo ra ni won wa ni ojo dubega nigeria ni lagos state no wa ori mi jo Oluwa Yemi si Deborah Aluko ni alase atoludari ile ise na ile ise Yemi's Stitches Fashion Palace be ni e ba won do popo won ba ran so yin wa kin disappoint rara ra te ba fe ba won do popo ni ile ise Yemi's Stitches number te ma pe to ja si ile ise na lele +234 802 69 36 151 lẹ́ẹ̀kan sí +234 802 69 36 151 tàbí kẹ̀kọ́ sí orí nọ́mbà yìí +234 9036 700 163 nọ́mbà tó já sí ilé iṣẹ́ Yemi's Stitches ni ẹ́ ẹ pé wọ́n kẹ́ bá wọn dòwò pọ̀ bẹ́ẹ̀ ni ẹ pé wọ́n kẹ́ bá wọn dòwò pọ̀ tẹ́fẹ́ránṣọ obìnrin mostly wọ́n gùdù nínú aṣọ wedding dáadáa wedding gown ni ẹ bá wọn dòwò pọ̀ wọn ní disappointing. Orí ètò ìròyìn ẹlẹ́wà ẹ bá wa ṣí à program ẹgbẹ́ ẹ̀ tí wà online bẹ́ẹ̀ ni àyànfẹ́ Jésù ẹ ṣe gan Mr. Michael Angel Michael you are doing well ẹ ṣe gan. Mo gbàládùá orí gbogbo wa gbé wa débìrì asúnmọ́ débìrì agbára Ọlọ́run. Nígbà ìjà kọjá lọ sí ilé iṣẹ́ Tom's Fashion Up. Orí Aládé orí Apèsì. Bẹ́ẹ̀ ni orí mi náà orí Olúwalẹ̀yẹ Kẹ́hìndé orí Apèsì ni o. T-Dọ́là ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣe gan. Orí mi fà mí sókè. Orí Opera òní burú. Orí tèmi o. Làwọ̀ ẹ̀sìké bẹ́ẹ̀ ni ètò rẹ̀ ayọ̀ More Progress bẹ́ẹ̀ ni ẹ ṣe gan àwọn ti Ghana nìyà àwọn ti Sẹ́kù ní Accra Ghana ni ẹ ṣe gan. Ní Kọ́rẹ́. Àwọn ti Alhaji Kadri Hamzat ni ẹbẹ́ ni ẹ ṣe gan. Èmi ò ní sin kọ́kọ́rọ́. Bí mo ṣe ń sọ nílé iṣẹ́ Tom's Fashion Up. Wọ́n ń ta ago àsìkò, wọ́n ń ta aṣọ, wọ́n ń ta jeans, wọ́n ń ta perfume. Màá gba Yéṣu rere. Orí wa sọ mí dọ́lọ́lá o. Èmi rí bá ti ṣe. Nílé iṣẹ́ Tom's Fashion Up bẹ́ẹ̀ ni bùtíìkì ní ilé iṣẹ́ yẹn bẹ́ẹ̀ ni. Wọ́n ń ta English dress, wọ́n tún ń ta African wears. Bẹ́ẹ̀ ni ẹ bá wọn dòwòpọ̀ nílé iṣẹ́ Tom's Fashion Up. Accra ní Ghana ni wọ́n wà ilé iṣẹ́ Tom's Fashion Up. Orí mi jọ̀wọ́. Orí mi jọ̀wọ́. Orí mi bẹ̀bẹ̀. Orí mi. Tèmi tọ́pẹ́ Olúwa Dámiláre ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe gan. Ẹ pè wọ́n nílé iṣẹ́ Tom's Fashion Up nọ́mbà tó já sí ilé iṣẹ́ Tom's Fashion Up lélẹ̀ +233 056 110 6062 lẹ́ẹ̀kan sí +233 056 110 6062 nọ́mbà tó já sí ilé iṣẹ́ Tom's Fashion Up nìyẹn. Orí mi jọ̀wọ́. Orí mi àjẹ́kọ̀ọ́. Orí mi jọ̀wọ́. Angel Michael ni kan advertise his musical instrument but no problem ẹ kan si wa nile iṣẹ Bọ́tán Solikin Entertainment kẹ bá a dòwò kájá sọ̀rọ̀ bẹ́tà dáadáa. Olúbísí ọmọ bíbí Akinlóye ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣe gan ẹ bá a ṣíà program ẹ bẹ ṣe ń wò ẹ bá a ṣíà Angel Michael ẹ bá a ṣíà program ẹ ṣe gan. Bẹ́ẹ̀ni Angel Michael wọ́n ní LIG Electronic World bẹ́ẹ̀ni ẹ ṣe gan LIG Electronics World Madina ni wọ́n wà ní Firestone Madina ní ọ̀nà Madina ni wọ́n wà Firestone Bus Stop náà wà ní ọ̀nà Madina. Ẹni tẹ́ fẹ́ ra musical instrument oríṣiríṣi musical instrument bẹ́ẹ̀ drum set ní keyboard ní o ẹni musical instrument bẹ́ẹ̀ni ẹ tàn kàn sí wọn nílé iṣẹ́ LIG Electronics World bẹ́ẹ̀ni ẹ ṣe gan. Angel Michael mọ̀ pé máa sanwó polówó ẹ má pọ̀ rí máa kàn sí láìpẹ́.
Olúwa mo meyo God e ka bo sori eto evangelist Ofolanyan Esegun e ka bo sori eto ma ba share program yen. Eco Groove len gbo lati enu Opra Alade Eco Groove len gbo lati enu Opra Alade be ni akorin bi eni nla yan akorin bi eni je ko okunrin bi obirin o len gbo beye be ni asegbe kon si laye wa asegbe kon si laye bo lohun ori e bi eni kokon ti e ri olohun po lohun ri e ni ba je ka koja lo si le se Global Tech Communication Ile-ise Global Tech Communication won specialize lori solar inverter installation won specialize lori CCTV camera beni ni ile-ise Global Tech Communication kan ton specialize lori ni electrical maintenance beni all electrical house wiring ni ile-ise Global Tech Communication won wa ni 63 Idimu Ejigbo Road Idimu Lagos State A le pe Mr. Ajibade Ben Mr. Ajibade Peter won ni alase ato ri ile ise Global Tech Communication Olutola Dopamu Ben ni my deacon e se gan ka bo sori e ma ba share program yen Oluwa YMC Debora e ku eto e se gan alase ato oluda ile ise YMC Stitches ni e se gan e ka bo sori eto Number to just le share Global Tech Communication lele +234 8100571302 number to just le share Global Tech Communication niye. Etu le pe won so number yi +234 8113489549 like kan si +234 8113489549 Number to just le share Global Tech Communication ni e se gan. Oluwa YMC Debora alase ati oluda ile ise YMC Stitches e ka bo sori eto. E ba share program ye. Mo ti le my prophetess Jumoke Rebecca e ka bo sori eto e se gan. I want to see CCC a better parish near Accra, Ghana, and Teshi, Ben Eshegan. Ni o eyin kule lo ta wa ile la se ni gbe be ni olorun je ka ko so wa se ni be ni ase ni ba ni da olorun ja ko so won wo mo dori mi mo ni e lato onu Opra Alade Opra Alade o ye ka sora omara ye le o apostle new team e se gan o ye ka sora NMS e se gan e ka bo sori eto Omara yele o ani o ye ka ki esara Omara yele o ni ba je ka koja lo si le ise Diamond Jet Forest Business Center ile ise Diamond Jet Forest Business Center o ye ka sora Ile-ise Diamond Jet Forest Business Center Forest Trader ni won ko yan bo se se mo se trade forest won e tun le invest sodo on ba fe invest forest trading e kan si wa ni ile-ise Diamond Jet Forest Business Center ani o tun la na ko fin sori Apostle Newton yes I can see you are doing well everything is going fine thank you so much emi asora Ni le se Diamond Jet Forest Business Center te ba invest sodo won every invest at ori 50,000 si waju e ma gba 7% owo yin ni osoosu te ba fa invest e invest losu meta osu mefa bodu kan owo yin wa save ni le se Diamond Jet Forest Business Center Boye te fe mo nipa forest trading ni e kan so ni le se Diamond Jet abi e fe any the forest signal any the signal nipa forest yes e kan so ni le se Diamond Jet Ani gofen
so to no fi kale si oni around Pentecost University. Tolong fata senu ayeta niko kini lenyo tolong febu evangelist afolanyo eshe gan mo nbo lodo yin mo nbo number to just le share Diamond Jet Forest Business Center ile +233 2311 88290 like kan si +233 2311 88290 number to just le share Diamond Jet ni e aye mo shifina mo ti ri oga mi atata otunba Jesu Oludele Mr Spirit e ka bo sere to aye ma se mi bo se se la be ni akorin bi eni je ko akorin bi eni nla yin aye se la yi la tun ko bo abo nje mi to nbe lowo aye o gba o gba o ma je ko tare yin gbe yin lori oro mi o gba o gba o Mr Spirit e se gan o se ku lo jo si awon ti ccc ba ma ko miracle center ni ni omo le ojudu bega e segun ya ka bo sori eto o saga na ma bo iye yo gbe no evangelist afolanyan mi o gbagbe yin mi o gbagbe yin e segun olodun gba gbogbo wa aye ma se mi aye ma se mi si ba si o ye ka sora o ye ka sora nibe je ka koja lo sile ijo CCC Zion Cathedral Sagamu to wa ni Ogun State ijo Celestial Church of Christ Zion Cathedral Sagamu no wa ni Ogun State fun adura abi igbani niyanju e le pon so yin number yi +234 7064501168 number to jasi ijo CCC Zion Cathedral Esther Joseph you are welcome e shege ka wo sele ta won ti Accra Ghana ni e e ba mi ki oje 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 mi atata e ba mi ki won dada bẹ́ẹ̀ni o ní ọwọ́ ìpòlá yé ń bá ni láwọn kì bá ni láwọ́ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ni wájẹ̀ ká gbára lé nìyàn àfọ́lọ́wọ́n bá nìkan ká gbára lé ẹ ṣégun gbẹ́ntẹ́ ti wà lórí ìlà olúwayẹmí sí dèbòrà mo ti rí ọ̀túnba jésù gbogbo ẹ̀ntẹ́ wà lórí ìlà ẹ ṣégun bá ṣí à program yẹn Èkó gùfù lẹ́ ń gbọ́ láti ẹnu ọ̀pra aládé ọ̀pra aládé mo ti gbọ́ ọ̀túnba jésù máa pè yín lọ́la ẹ ṣe gan lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká padà lọ sí iléeṣẹ́ Yemite Stitch bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Yemite Stitch's Fashion Palace. Níléeṣẹ́ Yemite Stitch's Fashion Palace aṣọ obìnrin náà specialize lé lórí bẹ́ẹ̀ ni aṣọ obìnrin wedding gown aṣọ obìnrin tó máa ránṣọ wedding fún yín báyìí máa dàbí áńgẹ́lì ni. Níléeṣẹ́ Yemite Stitch kan tó tán specialize lórí rè women's brand bespoke tailoring àti ready to wear proudly made in Nigeria náà specialize lé níléeṣẹ́ Yemite Stitches wọ́n tún ran wedding gown èyà wọ́n tún ran wedding tó máa ran wedding gown fún yín báyìí máa dàbí áńgẹ́lì ni mo sọ lẹ́ẹ̀kan sí. Mo ti rí àdìsáàlà kàṣẹ́rà ọ̀gá ńlá Fuji ní Ghana ẹ̀ka bò sórí ètò. Bẹ́ẹ̀ ni àjà ló lẹ́rù ìlọrin pẹpẹ ń pa ajá ká gba bíbá ẹ wọlé. Àlùjọ́ ẹ̀dà tí jáde láti sábà ṣeré ẹ̀ bá mi làlùjọ́. Ní onílùú mi àlùjọ́ ẹ̀dà tí jáde láti sábà ṣeré ẹ̀ bá mi làlùjọ́.
ni o la kasera le ngbo yo gan la fuji gbogbo Ghana jamiu adisa la kasera le ngbo ye o gan la fuji e ka bo sere to e se gan ma ba share program ye like pe like na ma gbe yin wa sere to ma se tom interview fun yin o gan la fuji e se gan ma se share program ye I want to allow you Kodri Amzat in your bed, near Shing Adeku Palemon, Yoruba Meji International Award. Ben, you know, Donny Lago Jamu at the Sala Casera Fuji, Ben, a car was ready to, or Gala Fuji Bogana, a car was ready to. Je ka lo si le se papiti affordable ambo ambo e ma ko lori la ambo ori re ti de fun gbogbo eyan ipinle Eko atawon agbegbe to sumo won o papiti affordable enterprises lo ni e ma bo fun iruru phone ti e ba fe lori sirisi an ta laptop an re bi e laptop an unlock orisirisi awon laptop ati phone be la tun se flashing ile itaja papiti affordable enterprises n ta fawon lara tun ta be ni won tun te yo eyo won te gbogbo gadget accessories lori sirisi lele order fun irufe phone ati laptop te ba fe online lowo kan yo si kan yin lara ile itaja papiti affordable enterprises wa ni number 5 Fabolode street Fabolode bus stop Akute junction nipinle ogun ele kan si wa lori instagram page wa papiti affordables sabi email papitiaffordables@gmail.com website ti wa ni www.papitiaffordablescent.com fun ekunrere alaye pe mr oluwaleye michael oluwatosin ti gbogbo eyan mo si papiti sorry +234 704 300 0194 tabi +234 809 603 8231 fojulowo fonu ati laptop to lalobe papiti ni e kan si Ashiwa lori program ta pe ni iroyin ayo pelu Sole Kenny Accra Ghana la baba se man se ni gbogbo ojo Monday ati ojo Thursday lile ke ma ba wa ke ma wo program na ke be wa share Oludotun Akolade e kaabo sori program e kaabo sori to Ben drama to moye ni en gbogbo Lagos state e kaabo sori to Esther Joseph, Eshegan, Jamiu Adesala Kasera Fuji, Ogana Gubugana, a cabo sure to Eshegan. Ajaka log boy, Polo Wo, Yoruba Meji International, will let us see Katuma Berry Betulo. Ni bagajo ojo ape ba do soso ako Yoruba Image International Award tu wole de were adupe gbogbo omo Yoruba ni Ghana ta gbegbe re eje ka tu yeye tu yeye wa ba Alhaji Kodri Amzat yayo gege bi se wa lododun todun 2021 tu ma meregede meregede yato awon eyan jankan jankan ni o wa nbe Alhaji wasi wa labi pasuma ijoba fuji ni yo ma forin ati nu da wa lara ya lojo na ojo keje osu keje February 2 odun 2021 ni Yoruba Image International Award to te yi ma waye o ni Providence Event Center to wa ni la ni to si trade fair ni lu Accra ni Ghana Kampala ta mu ni pass lati wole o iwo na tara sasa lora Kampala ti e pelu 200 Ghana cedis pere ajodun Yoruba Image International Award to te yi ma duju pelu Alhaji wasi wa labi pasuma ijoba fuji ni gbogbo eto ba se nlo lojo na la o ma safihan e ka kiri ori itakun agbaye ta mo si live streaming fun onkohun te ba tun fe mo si e kan si www.yorubaimageghana.org ile ise Kodri Amzat Media Limited lo sagbateru e pe Alhaji Kodri Amzat sorry +233 554 151 659 Yoruba Image International Award ti 2021 iwo na mashallah ikopa ni
Jami o adisa la kaseta fuji lengbo yen ogan la fuji gbogbo gana o lengbo yen. Agbadi sala la gbo adisala kasira fuji la gbo la wo lowo lo bayi oludotu akolade e kabo soreto jamu adisala kasira fuji e kabo soreto e segan gbogbo ẹni tẹ fẹ polówó ọjà yín abẹfẹ polówó abọmọ ẹfẹ kaba yín lò kí gbogbo ayé lè mọ nǹkan tẹ ń ta àbí nǹkan tẹ ń kọ ẹ kàn sí wa nílé iṣẹ Shirley Kenny Entertainment Accra Ghana la fi kalẹ̀ sí nílé iṣẹ Shirley Kenny Entertainment. Ẹ lè pè wá sórí nọ́mbà yìí +233 555 281462 nọ́mbà tó já sí ilé iṣẹ Shirley Kenny Entertainment nìyẹn. Jami o adisa la kasira fuji le ngbo ye ori yen ti wa ni online o ti wa lori audio mark o ti wa lori YouTube ka kiri e lo ma download e la kasira le ngbo ye jami o adisa la kasira gan la fuji merci oluwa pelu mi be ni iya ni iya mi e se gan ka bo sori eto awon ti CAC orisun iye ni e se gan ka bo sori eto. Ẹni tẹ fẹ́ polówó ọjà yín tẹ fẹ́ káyé mọ̀ nǹkan tẹ̀ ń ta ẹ kàn sí wa nílé iṣẹ́ Shirley Kenny Entertainment. Ẹ fọ́lò wa lórí YouTube ẹ tẹ Shirley Kenny Entertainment lórí YouTube kẹ́ ẹ kílìkì ẹ kẹ́ ẹ fọ́lò ẹ kẹ́ ẹ fọ́lò wa lórí YouTube so gbogbo program tá a bá ń ṣe ẹ lè máa rí àwọn program tá a bá ń ṣe lórí YouTube náà. Ẹ tún lè fọ́lò wa lórí Instagram @ShirleyKennyEntertainment lórí Instagram náà àwọn àbẹ̀ Shirley Kenny á wà lórí Instagram also. Jamiu adisa la kasa le ngbo ye mo npa ti ka tu gba pa bi bai wole ori eto iroyin a le shuba pelu Shirley Kenny. Bẹ́ẹ̀ni o, orí ètò ṣọ́ orí ètò ìròyìn àlẹ́ ṣùwà. Bàbá tilẹ̀ ń gbọ́ yẹn jújú símfónì. Ẹni tẹ fẹ́ promote orin yín tẹ̀sẹ̀ ṣe orin tẹ̀sẹ̀ ṣe abọ́ ni tẹ fẹ́ promote ẹ̀kan sí wa nílé iṣẹ́ Shirley Kenny Entertainment. Mo ti rí ọ̀jájá Authority Fuji gbogbo Ghana bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò ọ̀jájá 1 ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni òtòǹgbẹ́ ń kí wa bẹ́ẹ̀ ni dádìdádì ìyá ọdún ìwẹ̀ ẹ ṣe gan ẹ bá ń kí òtòǹgbẹ́ o. Ọ̀jájá Fuji Authority ẹ káàbọ̀ sórí ètò. Nílé iṣẹ́ Shirley Kenny Entertainment bóyá ẹ̀tẹ̀ fẹ́ ṣe rékọ́ọ̀dù orin tuntun ẹ wá ń wá àwọn onílù tó ń mọ̀ nílù dáadáa.
abefe ni program musical concert na abefe si program church na bi church kan wa to ni instrumentalist ni e kan si de se sole ken entertainment to ba je Ghana le wa ni abi Nigeria le wa teni instrumentalist ni church ye kan si sole ken entertainment je ta mo se ju na ma connect ni ni meta ba wa abefe record ni studio e veni any instrumentalist ni studio fe record ni studio e kan si wa ni le se sole ken entertainment but we boy the first share musical concert in one the percussion group to my feel you dying la to my feel you ni olon logo e kan si wa ni le share wa na Accra la wa ni Lugana Accra ni Lugana la wa o jaja authority fuji gogo Ghana ben ni o odomode olorin ben ni ajaja authority fuji e ka bo soreto Aboki baba e se gan aboki mo ti rowo yin be you are doing well rock on Oya bere o bere kodo Ori etoro yin e wa yo le wa iroyin ayo le to iroyin ayo le to Ijo ji jo na laru Ba je man se ni gbogbo ojo Monday le ojo Monday to just Thursday Ani ko bere Be ni o jaja baba Siju Ade you are doing well e se gan Ijo ji jo na laru Ben ni awon ti baba mi alubi agba ni eni gbogbo Ghana awon ti alubi agba awon daddy wa ni awon ti daddy wa alubi agba Arewa mi o won yes mo ti rowo yin mi ba e se gan won mi John ejire mi atata e se gan e ba wa share program e be se nwo Ben, ye je ka ko jo lo si ijo Christ Apostolic Church Orisun Iye ijo Christ Apostolic Church Orisun Iye Fountain of Life Gospel Ministry ijo CAC Orisun Iye wa ni number 7 Abuleoju Road Alagbole Akute Ogun State Nigeria ni won wa o Nigeria ni Ogun State Nigeria ni won wa ijo CAC Orisun Iye Fountain of Life Gospel Ministry Won ko presi so Mrs. Adebukola Adekunle be ni e se gan awon ti daddy wa ta wa Adekunle ni e se gan e ka bo sori eto e se gan e ma ba share program yen e ba ki daddy wa prophet ta wa Adekunle e se gan gaga mo jen solo ni jo CAC Orisun Iye e ba won jo sin papo ni jo CAC Orisun Iye Number 7 Abuleoju Road Alagbole Ogun State Nigeria ni won wa. Ni gbogbo ojo Sunday o ma bere jo won isin won ni ago mejo aro si ago mokanla ni jo CAC Orisun Iye. Omo baba tun le mi segun yo tun di arisun lo polo. Ni ojo Tuesday o ma nse Bible study ni di ago mejo irole si ago mejo ale ago mefa si ago mejo ale na ma nse Bible study ni gbogbo ojo Tuesday. Ni gbogbo ojo Wednesday a ma nse pade awon oloyun ati awon olomo wewe bele ti ma ba iya afin Oluwaleye Mercy pade be ni awon na ma nse anchor program ya awon na ma nse pade na ipade awon olomo wewe ati awon onibisi ye ma wa ni gbogbo ojo Wednesday ni dede ago mokanla aro ago mesan aro si ago mokanla ni gbogbo ojo Friday na ma nse show ni jo CAC Orisun Iye ijo CAC Orisun Iye ma nse program kan ni gbogbo osu meta meta ni ododun o ma nse ni March June September ati December ni gbogbo odun Olorun ye Olorun ayo mi iwo ni akori ipade na ni emi o se ohun tuntun mo gba pe o te ba se nwa si program na Olorun se ohun tuntun na ye emi ati eyin ipade na ma n waye ni gbogbo ojo Wednesday Thursday Friday to ba gbẹyin osu osu keta keta osu March June September ati December se fun mi ju bi mo ti o lo baba tete fun adura ati igbani niyanju e le pe pastor Joseph Oluwaleye si ori number yi +234 8032 36 9843
Ibrahim Abdulrazak lati Ibadan be ni e se gan kaabo sori eto. Lekan si number to ja si ijo CAC orisun yo ni +234 80 32 36 9843. Number mi to tun ja si odo won ni +234 70 88 27 4505. Number to ja si ijo CAC orisun yo ni e. Baba tete ba mi se. Ni gbogbo ojo weze no ma nse pade oni bi si olomo wewende ma ngbada fa won okunrin awon woko won. Bele ti ma ba iya afin Oluwaleye Mercy pade e se gan gbogbo nte tin share program gbogbo nte tin comment to program e se gan. Arewa Adeoye be ni you are doing great job e se gan. Mrs. Adekunle Adebukola e se gan ka wo sori eto. Ben, you are good to so get so long as your juju symphony and well at your number tea, Baba tea. I'm walking in one shall I do? Maybe yes, my mamma. She wants a man can help for red. I shall I go to that man. Told me you want it for the show. That would never ban it. Ore eto iroyin alasiwa ti kuro ni be ore eto iroyin alasiwa en te fe gba wa ni moran bi te fe ni oja te fe polo e le kan so lori eto iroyin ayo fe ka ba ndowo po lori eto iroyin ayo e kan si Surely Kenny Entertainment lori +233 555 281462 e se gan be se n kan si wa e tun le follow wa lori YouTube o e te type Surely Kenny Entertainment be ni ke follow wa ke follow wa lori Surely Kenny Entertainment ni YouTube. Ibrahim Abdulrazak ani eba mi ki Quadri Hamza ti be ni Quadri Hamza ti gbo e se gan e se gan. Gbogbo en te ti won online lori program e se gan gbogbo en te ti share patapata ati rowo yin e se gan. My name is Ajo Adewole mo le Adoja Elika. Bẹ́ẹ̀ni ani pe ma dagbere fun lori eto iroyin ayo pelu Surely Kenny. Mo ti re daddy mi atata my prophet prophet Taiwo David Adekunle e se gan ka bo sori eto. Awon mi ti jise mi fun yin abi e se gan. Bẹ́ẹ̀ni o gbogbo ogoloye Ọlọ́run Ọba Eledumare tori mo wo waju mo wo eyin mo wo bi ti mo de ope loye Ọlọ́run Ọba. Lọ́dọ̀ yín kọ́ ń bẹ̀rẹ̀ kí ló yẹ Ọlọ́run Ọba Eledumare kí ló yẹ Ọlọ́ba àwọn ọba gbogbo ọlá gbogbo ẹ̀yìn ló yẹ Eledumare. Thanks so much my prophet prophet Taiwo Adekunle e se gan e se gan e se gan. Daddy e se gan adura yin lo ngba lori wa e se gan adura yin ati adura yin lo ngba lori wa e se gan mo dupe lo yin gan e se gan. Munda Shiru Babalola Ben e se gan todi e die sunday e die e se gan gbo awon ti wa ni Ghana ni e se gan. Alaji Munda Shiru Babalola sunday e die e se gan awon ti Alaji Quadri Hamza ni e se gan. Àwọn tó ń pọ̀ wá kiri gbogbo Ghana ni ẹ̀ tán jẹ́ ká jábọ̀ ẹ ṣe gan ẹ ṣe gan.
Toby Jeffy, you are welcome. I shake a mountain and Julia, I shake a cabo. So, about I share a program here. Audio to Runya Lewa. Salmon that slim, a cabo serrato. Allah share to the daily share. Salmon Tech Nigeria Limited in a cabo serrato. Kato ma lo lori eto ajika ba nso nipa ile Salmon Tech Nigeria Limited. Ni ile Salmon Tech Nigeria Limited phone ati laptop ni won tun se phone ati laptop ni won tun se ni ile Salmon Tech Nigeria Limited. Won tun phone se won tun laptop se won tun ta phone ati laptop. Won ta UK use ni won tun ta fairly use phone tuntun ati UK use won ta. Won tun koyan de mi te fe mo nipa bo se nse phone te fe mo se nse laptop e kan so ni ile Salmon Tech Nigeria Limited. Ile se Salmon Tech Nigeria Limited wa ni Alagbole Akute Road opposite UBA Bank. Alagbole Akute Road opposite UBA Bank. Alaji Muda Shiru Babalola Esegan ani Allah is with you. Allah is with you also. Esegan Esegan. E ba wa share program yen ka kiri e ba wa share ko le do da won to fe janfani e. Ni le se Salmon Tech Nigeria Limited number to jabo jo jasile ise na ni +234 81 40 38 1839 le kan si +234 81 40 38 1839 ton number to jasile ise Salmon Tech Nigeria Limited ni e. Ni omi le ya fi bi so lori Olorun Eledumado mo dupe fun ore ofe ati anu re lori aye mi lori gbugbu awon to nwo mi kaakiri agbaye lori gbugbu awon ololufe mi mo dupe fun ore ofe ati anu re Olorun. Be ni mo ti ri ya fi oni Fade Yemi si Esegan eka bo sori eto. Mommy, I shake my cabo so late about me kid daddy, prophet only Fade Gabriel about me kill on that da. Ya fi oni Fade Fashade Yemi si e cabo so late to a shagon. Awon ni ya fi wa ni church Throne of Grace Evangelical Ministry ni Matogun ni Ogun State e segun e ka wo sori te ba mi ki daddy. Be ni o gbogbo ogolo ye fun Olorun je ka dupe lo Olorun gbogbo ogolo ye fun Olorun agba to mu abere program laya ta lafia to tun lo si opin e segun ope ni Olorun. Alaji Muda Shiru Babalola Esegan Esegan. Ah nipa ma dagbere lori eto iroyin ayo e tun pade wa ni ojo Thursday be ni ojo Thursday ni de ago meje si ago mejo ni asale eyin te wa Ghana ago meje si ago mejo eyin te wa Nigeria o ma je ago mejo si ago mesan ba se ma nse ni gbogbo ojo Monday ati ojo Thursday ni lori eto iroyin ayo pelu Shirley Kenny. Accra Lawa ni ilu Ghana. Accra Lawa ni ilu Ghana. Ajayi Sunday Olarinwaju e kaabo sori eto ori eto royin ayo lewa e segan. Gbogbo en te nwo wa gbogbo yin ololufe wa ba wa share program yen segan me se nwo wa e segan. Ibrahim Abdulrazak Esegun me se nwo program be se nse Esegun lati Ibadan na tin wo wa Esegun. Taiwo Olusola Esegun e ka bo sori eto. Awon ti Aboki Baba ni awon ti Tampan Ghana ni Ghana chapter Esegun e ka bo sori eto.
Nana Kojua Mankra Ogafo, you are doing well, you are doing well. Thanks for watching the program. Thanks so much. You can follow us on YouTube, Shirley Kenny Entertainment. Just go to YouTube, type Shirley Kenny Entertainment, click it and follow us on YouTube also. We are on YouTube. Follow us on YouTube. Ayo Ajilewole le ngbo ye gbogbo ogo lati enu Ayo Ajewole be ni o Ayo Ajewole woli agba be ni gbogbo ogo le ngbo ye lati enu Ayo Ajewole woli agba gbogbo en te mo online e se gan e ma ba share program yen ẹyin tẹ fẹ polówó ọjà yẹn fẹ ká bá yẹn advertise ọjà yẹn káàkiri àgbáyé ẹ kàn sí wa lórí ètò ìròyìn ayọ pẹlú Shirley Kenny. Bẹ́ẹ̀ ni o Mr. Ibrahim Abdulrazak ni láti Ọ̀yọ́ Aláàfin bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ Ìbàdàn láti Ọ̀yọ́ Aláàfin ẹ káàbọ̀ sí ètò ẹ bá ṣe à program ẹ kí gbogbo àwọn ará Ìbàdàn bẹ́ẹ̀ ni kán máa kán lè jàǹfààní ẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ògo ló yọ ọba Elédùmarè o gbogbo ògo ló yọ Ọlọ́run láàánú jùlọ. Gẹ́gẹ́ bá ṣe ń sọ nípa Yorùbá ẹ̀mejì international water bá ń sọ lẹ́ẹ̀kan February 2nd ló máa wáyé ní Accra, Ghana. Yorùbá ẹ̀mejì international award bẹ́ẹ̀ ni next 2 weeks ló máa ti ṣẹlẹ̀ báyìí next 2 weeks Tuesday ló máa jẹ́ tó rọ àárín ọ̀sẹ̀ ló bọ́ sí. February 2nd. Àwọn olórin ńláńlá ló wá ló ń bọ̀ ńbẹ̀ Alhaji Pasuma Wonder ló máa kọrin fún wa bẹ́ẹ̀ ni atóríṣe ń bọ̀ àwọn olórin oríṣiríṣi ló ń bọ̀. Bra bra, now well done over. Yeah, well done, you are doing well. Thanks so much. Bra bra, thanks for watching the program and congrats to your young ones. Thanks so much. Thanks for watching the program. Now, Gafo, you are welcome. Thanks so much. You can also follow us on YouTube and Instagram, even on Twitter. Just click Shirley Kenny Entertainment. We come out. Follow us and like our page and follow us. You will soon be leaving the program to next BT on Thursday. The program is always on Thursday and on Monday. Babla, open you. Yeah, yeah, it's open you. Open you. Open me, thanks. Mo ti rí mojú sọ́lá ń bẹ̀ mojú sọ́lá bẹ́ẹ̀ ni àwọn ti pics am ní ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni ọpẹ́ olúwa mojú sọ́lá orí ètò ìròyìn ayọ̀ lẹ́wà pẹ̀lú Shirley Kenny. Ẹ bá wa ṣíà program ẹgbẹ́ yẹn tẹ́tí wa online ẹ bá wa ṣíà program ẹ káàkiri. Bẹ́ẹ̀ni kò ní jù báyìí lọ lórí ètò ìròyìn ayọ̀ pẹ̀lú Shirley Kenny yọjú bá pàdé ní dédé aago ẹ̀ ní ọjọ́ Thursday. Gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá ẹ ṣe gan dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́fẹ́ bá a ní ọ̀rọ̀ ìyànjú àbẹ́fẹ́ polówó ọjà yẹn kàn sí wa lórí nọ́mbà yìí +233 555 281462 nọ́mbà tó já sí iléeṣẹ́ Shirley Kenny Entertainment ni ẹ ṣe gan. Ó dàbọ̀, love you all.